Eriwo. Ya. Eriwo. Ya. Eriwo ya. Ayago. Ayagalo. Ayasorire. A máa kó ọjọ́ ìsinmi ní o. Odù ya fẹ́ mú bá wa sọ̀rọ̀ ní o so gbé alára. O gbé alára. Ó dáhùn Gbáyé jọ ẹ̀. Gbáyé jẹ́ ọmọbìnrin pupa yóò fọ́yìn. Èèyàn ẹ̀bẹ̀ Gbáyé tán. Àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀. Arúgbó bẹ́ẹ̀ ojú ìgbà. Ọba òlú kòrò ọba òlú bẹ́ẹ̀ ní mo fọ́yìn tó pupa fọ́yìn ojú ìgbà. Ògbọ́n ya ọ̀pẹ wá kòrò ó la bá ọba. Ọ̀pẹ ìgbìyàn ọba ó fọ́ ọba. Ó fọ́ ní ìwò bẹ̀jẹ̀ gbà yóò fọ́ òun fún àwọn òfin abẹ́. Ó fọ́ ó dàgbà. Ọba sọ́ọ̀kì. Ọba. Ọ̀nà yìí òun odidi ọba jọ̀wọ́n bẹ̀jẹ̀ gbà. Ìwọ ọ̀pẹ lásán àṣà wá bẹ́ wá bọ́ba tàlé. Ọ̀ràn àtọ́ba wá tàlé. Ó wá lọ. Ọ̀pẹ gbéra. Ọ̀pẹ tó lé Gbáyé. Ó wá mọ́ ìrẹ́rùn. Ó fọ̀ Gbáyé Gbáyé tó lu Gbáyé ní Gbáyé Gbáyé o. Gbáyé Gbáyé tó lu Gbáyé. Gbáyé Gbáyé yẹn wá dáhùn nínú ilé. Ó fọ̀ ní ẹ̀yìn ìwọ o. Gbáyé Gbáyé tó lu Gbáyé. Ọ̀pẹ wá dáhùn. Ó fọ̀ òun ọ̀pẹ ní Gbáyé Gbáyé tó lu Gbáyé. So mo yọ wá bí ọ̀pẹ ló fọ̀ kún ẹ fẹ́. Ọ̀pẹ ẹ̀fọ̀ wọ gangan mo wá fẹ́ wọ gangan mo wá fẹ́ mo dẹ̀ gbọ́dọ̀ fẹ́ ẹ. Ó fọ̀ yìí wọ ọ̀pẹ lásán ó fọ̀ jíká lọ́fọ̀ ilé fẹ́ ọ̀pẹ ìwà fọ̀ ókè tí ó bá dùn máa fọ̀ wọlé fẹ́ ń ó fọ̀ ipò yẹ́ ẹṣẹ́ náà rohun ó fọ̀ dèwọ́ ẹ náà tẹ̀lé lọ́wọ́ ìgbọ̀dọ̀ mẹ́pọ̀ ọbẹ̀ ó fọ̀ ùgbálẹ̀ ìyẹ́ ẹgẹ́ náà rohun ó fọ̀ ìgbọ̀dọ̀ mú gbálẹ̀ ó fọ̀ dèwọ́ ẹ ùdé dídú ẹ lònùgbà yẹn orí ọ̀pẹ díṣẹ́ ó fọ̀ ùdé dídú ùdé yẹ́ ẹṣẹ́ náà rí hun ó fọ̀ dèwọ́ ẹ náà tẹ̀lé lọ́wọ́ ìgbọ̀dọ̀ mú gbòòrò ó kájọ ó rò ó kùsùn ti ara jù ẹ̀ nígbàlẹ̀ kùsùn yìí wọ́n ti ara jù ẹ̀ ní mẹ́pọ̀ ọbẹ̀ kùsùn ti ara jù ẹ̀ ní gbòòrò ó kà gba ní ó fọ̀ àfẹ́ Gbáyé ó kà jáde ní Gbáyé wá jáde ó kà rí ọ̀pẹ orí ọ̀pẹ ó kà tọ́ lórí ọ̀pẹ ó wá dá màá wọ́n ṣe màá ìwòye fífún pẹ̀pẹ̀pẹ̀ nítorí ó fáyìn wọ́n ṣe màá ìwòye fífún pẹ̀pẹ̀pẹ̀ ní orí ọ̀pẹ ọ̀nà ògbé alára bá dáhùn ó gbọ́dọ̀ ní àkíyèsára èdè gbọ́dọ̀ ká proud jí ká sí akọ ubòyìn ètò jí fọ́n tó bẹ̀ ìdẹ̀ ká sí ètùtù ní òrèkóòrè jí má bá ríhùn yí ọkàn ẹ̀ jí fẹ́ mo dá àbọ̀ yẹ o àwọn ìbọn ṣiṣẹ́ eriwo.